to rati bossy or Georgima Bashiwai. Ewo ah gege beti ma ba se man se la bala me rire pa won isele le to lagba po awon isele le to je pe be eyan ba n gboge ro a ma ba yan koda omenu a ma koyan o na la ma lanfani ati jara wa si lapa bi be ba gbagbe eje ran yin lete pe ta ba n so nipa kini ohun ti mo lanfani ati so ni boya bi ose bi meji seyin iyen nepo odomode omo odun meje eleyi ti won ba iyen 526 lenu e orisirisi pe mo gba tawe eyan bi mi pe bo ni iyen se je bakan na mo so nepo omo odun marun to finu soyun to feyin gbomo pon iyen laya ajejo aye to nkan sara ah toni o mo tun lagbara po nitori pe ta ba nso nipa asele tini o je leyi to fe se kini o je n to lagba po gege be ti mo pa bala yi gangan o nla ti ma lanfani ati gbera wa debe ta ba nso nipa awon asele ti n sele kaakiri origun mererin agba nla aye awon asele iyanu to loyinbo n pe ni amazing awon asele awa magidi eleyi ta mo si mystery koda nigba mi ato ma n jese iwadi nipa imo ero technology a ma n sise iwadi nipa imo ijinle science lo fi wa je pe olorun oba ami adanawaye yi naa lo jo ro wa lorun to wa dabi eni jekan yen gan a dupe o e wo loni orileede kan lemi ati yin o tujo de latari isele abami kan eleyi ti n sele ni orileede ohun nje kin lorileede temi ati n jo fe de gan oruko orilẹ-ede gangan ni wọn pe ni Dominican Republic baba n so nipa orilẹ-ede Dominican Republic o jẹ orilẹ-ede kan to jẹ pe o na okere manu aye lasiko ta wa e koda baba n so nipa ife ẹya agbaye eleyi ti wọn ṣẹṣẹ gbatata awọn ọmọ obinrin tọjọ ori wo kọjá ọdun mẹtadẹlógún orilẹ-ede gangan lo gbalejo ẹ ìyẹn tá a bá ń sọ nípa orílẹ̀-èdè Dominican Republic ǹjẹ́ kí ni ìṣẹ̀lẹ̀ abàmì tó máa ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ọ̀hún ìṣẹ̀lẹ̀ abàmì tí ń ṣẹlẹ̀ gangan ni ǹjẹ́ ẹjẹ́ mọ̀ pé bí a bá bí ọmọ obìnrin pa bí ọmọ obìnrin tán tí wọ́n kíyọ ọlọ́mọ pé ẹ kú ewu táyé ń bá bàbá ọlọ́mọ yọ tí gbogbo wọn ń jó tán yọ yàgé ní yòdò ǹjẹ́ mọ̀ pé tán ti sọmọ náà ló kó obìnrin táyé dẹ̀ ti fi ń pè é ǹjẹ́ jẹ́ mọ̀ pé tó bá ti ń tó àsìkò tí ọmọ yẹn ti ń wọ màtsọ́ èjì bóyá ó ti ń tó bíi ọmọ ọdún méjìlá mẹ́tàlá kábíyèsí rẹ̀ lẹ́dùmarè ìṣẹ̀lẹ̀ abàmì kan máa ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ obìnrin ọ̀hún mọ̀ ni kì í wá ṣe pé gbogbo wọn náà ni mọ́ ṣẹlẹ̀ sí ẹgbọ́n mi yé o àmọ́ bàbá bí àádọ́ta ọmọ àmọ́ nǹkan mọ̀ kó máa ṣẹlẹ̀ sí márùn-ún nínú wọn ìyẹn tá a bá ń sọ nípa orílẹ̀-èdè Dominican Republic ǹjẹ́ kí wá ní ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí níbi tí ọmọ obìnrin tó ti ń yíra padà ti ń di ọmọ ọkùnrin kábíyèsí elédùmarè ọmọ tó jẹ́ obìnrin tí wọ́n bí níbi obìnrin á dẹ̀ yíra padà yóò chìndì ó máa di ọkùnrin bẹ́ẹ̀ ni nǹkan ọmọkùnrin ó sì máa jẹ jáde bọ̀ lábẹ́ ìyẹn lẹ́ni tán bí níbi obìnrin ẹ máa bọ̀ lójú òpó facebook ìyẹn lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ yẹn fọ́nrán rẹ̀ ti wà níbẹ̀ tá a bá ń sọ nípa ìṣẹ̀lẹ̀ eléyìí ti ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Dominican Republic tó jẹ́ pé ọmọ obìnrin ó máa ń yíra padà yóò di ọkùnrin ìyẹn lẹ́ni ọmọ ọdún méjìlá sẹ́ni ọdún mẹ́tàlá ní orílẹ̀-èdè Dominican Republic gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí eléyìí tó lágbà ńlá tá a ṣe iṣẹ́ ìwádìí dí óyé wa wọ́n ní tá a bá ń sọ nípa ìṣẹ̀lẹ̀ gangan wọ́n ní gẹ́gẹ́ bí àwọn scientists pàápàá jùlọ àwọn tán jẹ́ onímọ̀ ìlera àwọn medical doctor gẹ́gẹ́ bí tí wọ́n fìdí ẹ̀ léde tán jẹ́ óyé wa. wọ́n ní ìṣẹ̀lẹ̀ gangan náà ni wọ́n pè ní guavidosis
gwebe doses gangan wan pe sele iye ta ba nso nipa pe omo obirin yira pada iye lasiko gba to ba wo mature age ko ma yira pada lati obirin ko ma yira pada ko ma di okunrin ah isele je sele to gbenu tagiri gan mani sheri in ta wa ni faru nkan e abi awon to saba ma n faru nkan yi on gangan ni won pe ni deficiencies in the production of five reductases gege bi won se filede iyen ta ba n so nipa won onimo segun oyinbo nje wa mo pe ta ba n so nipa isele yi ke ma sorile de Dominican Republic ni kan lo tin sele ama baba n so nipa orile de Dominican Republic ibe gangan na ni ru sele po siju ni nje je mo pe ni le adulawo ta wa e iyen ni Africa continent lodo ti ana a e iru sele na tun sele nbe papa julo ta ba n so nipa orile de New Guinea isele gangan na ti lanfani ati sele ri iyen ni orile de New Guinea o je pe omo obirin o yira pada o di okunrin nkan ọmọkùnrin dẹ jẹ jáde ní abẹ ẹrí pé kinní ọhún tó lágbára pọ bákan náà bá a bá ń sọ nípa orílẹ̀-èdè turkey ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ rí ní orílẹ̀-èdè turkey ìyẹn pé bóyá obìnrin yíra padà ó ń di ọkùnrin ó yàtọ̀ sí pé bóyá ẹ obìnrin ń chẹ́ǹjì ó ń múra bí ọkùnrin o eléyìí ń yíra padà yẹ́nyẹ́n tó jẹ́ pé obìnrin ni níbọn ṣe bíi dáàbà àmì adánawáyé dà wá sínú ayé tó sì jẹ́ pé ń tó dénú ayé tán náà lọ́nà ọba àmì adánawáyé tó fi dára kábíyèsí rẹ̀ lẹ́dùnmáre ẹ wo bó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹ gẹ́gẹ́ nìyẹn mo dúpẹ́ o lọ́wọ́ bàbá mi Lukman ọmọ tìjáni àṣìwájú àṣìwájú rere ni ẹ̀ẹ́dá ó sùn fún gbogbo àwa pèdèpèdè àwòkọ́ṣe ń bàbá jẹ́ kọ́lọ́ ọmọjà ń dàwò pò ṣe é pẹ̀lú ògùn ọlọ́wọ́ afáná ọmọ nǹkan àléyà àṣìwájú tó gòkè tán tí ò yẹ ládà bàbá pọ̀rù wọn lé kò sí tó burú ń bẹ̀ ìrìn àjò ẹ̀dá sì ń láǹfààní àti máa tẹ̀sọ́wọ́ iwájú abala mẹ́rìírí náà lẹ́ti láǹfààní àti gbọ́ yẹn umaru faruk da best ló kọ tèmi ń jẹ àwọn tán mọ yèdè gangan náà pé láwùjọ èdè wọn ní wọn pèdèpèdè tó pèrègidé ní elédè tó ń fèdè ṣẹ̀sọ́ wà lóò tó ń fojoojúmọ́ ayé pèrègidé ọlọ́run ọba mi adániwáyé náà ló ní orí bẹ́ẹ̀ ẹ wọ ẹkú kalẹ̀ ìrìn àjò ẹ̀dá ń tẹ̀sọ́wọ́ iwájú. láti gbọ́ lẹ́nu àwíyé èdè yìí ṣe bá àwí fún ní aláriwo náà ti pa olúwa máa mú mi mo kí àgbàre sọ́dọ̀ elédùnmá yìí lẹ̀ síwájú ìtẹ́ ògùn wọ́n lẹ́nu méjì wá ní ṣe bá àwọn kankan ò gbọ́dọ̀ ṣe wá ọgbọ́n ni olúwa máa mú mi káàbọ̀ sójúmọ́ rere wọ́n ní báwọn mú mi alájà amúdà láti ọdún sí láti orílẹ̀-èdè yìí tìlẹ̀ ètì kìyìn sílé mọ̀mọ́ ètò ń ṣẹlẹ̀ ní ayé ọ̀kan náà ẹlẹ́tún rí yìí ẹ̀kú làákàyè bóyá ẹ̀jẹ̀ àlọ́ ní pápápá orí ètò ìrìn àjò ẹ̀dá náà láwà ẹ̀jẹ̀ àlọ́ sábàlá tó kàn tó ní mọ̀ nǹkan àwọn kan ti ń wò kó yá ìyá ọmọ tìjà ẹ̀jẹ̀ àlọ́ abala alákọ̀ọ́kọ́ níbi táwọn èèyàn ti dúpẹ́
a lo bi tawon eyan o ti fe mi mori e wa se ye ye mi o ma ra ye wa tenu lo dupe lodo eledumare se ba wi fun gbogbo ni ajuba fa gba ka lu awon agba.